ṣe ń sọ bó ṣe sọ sókàn mi ṣe ń sọ bó ṣe sọ àtìgbà tó ti bá wa dòwò pọ̀ fún ìpolówó lòun ti dolówó ọba bíi Àkàndé Wálé the best lóní kẹ́ ẹ máa gbọ́ Àgídìgbò FM. Àgídìgbò 88.7 FM. This is Kunle Amzat Studio. Àgídìgbò 88.7 FM. Ẹ káàbọ̀ sórí ètò Ṣókàn Wá. Bàbá ní kókó wa ò lè sọ. Bàbá ní kókó wa ò lè sọ. Ó lè kàn ní tó kàn wá ò láàfin ní. Ó lè kàn ní tó kàn wá láàfin ní. Ká máa fi ohun tí ò dákọ̀ yọ̀kọ̀. Ó lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́ẹ̀. Bàbá ní kókó wa ò lè sọ. Bàbá ní kókó wa ò lè sọ. Ó lè kàn ní tó kàn wá ò láàfin ní. Ó lè kàn ní tó kàn wá láàfin ní. Ká máa fi ohun tí ò dákọ̀ yọ̀kọ̀. Ó lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́ẹ̀. Ó fẹ́ jọ bí eré o kì í ṣeré. Ọmọ fẹ́ jọ bí eré kì í ṣeré. Ìkìlọ̀ ńlá lè yóò láàfin ní. Ìkìlọ̀ ńlá lè yí láàfin ní. Ká máa fi ohun tí ò dákọ̀ yọ̀kọ̀. Ó lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́ẹ̀. Ó fẹ́ jọ bí eré o kì í ṣeré. Ọmọ fẹ́ jọ bí eré kì í ṣeré. Ìkìlọ̀ ńlá lè yóò láàfin ní. Ìkìlọ̀ ńlá lè yí láàfin ní. Ká máa fi ohun tí ò dákọ̀ yọ̀kọ̀. Ó lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́ẹ̀. Mo wí tèmi lè ní o ṣe ti gbọ́. Mo wí tèmi lè ṣe ti gbọ́. Ó lè wà dìbò dọ̀la o kò dẹjọ́. Ó lè wà dìbò dọ̀la kò dẹjọ́. Ẹ máa fi ohun tí ò dákọ̀ yọ̀kọ̀. Ó lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́ẹ̀. Mo wí tèmi lè ní o ṣe ti gbọ́. Mo wí tèmi lè ṣe ti gbọ́. Ó lè wà dìbò dọ̀la o kò dẹjọ́. Ó lè wà dìbò dọ̀la o kò dẹjọ́. Ẹ máa fi ohun tí ò dákọ̀ yọ̀kọ̀. Ó lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́ẹ̀. Ẹ̀tùlẹ̀ aládé fẹ́ pa ò lọ́jọ́ kan tó ń sáré kú lọ nàgbọ́nàgbọ́n. Ó déwájú lẹ́ẹ̀kùn ó kígbe. Ẹgbàá mi ò kọ́ládé má pa mí. Kọ́ládé bá pa mí ò wà lẹ́yìn. Ìgbà ń pa bàrà wọn pàgbà. Bàbá ní kókó wa ò lè sọ. Bàbá ní kókó wa ò lè sọ. Ó lè kẹ́ ẹni tó kàn wá ò láàfin ní. Ó lè kẹ́ ẹni tó kàn wá láàfin ní. Ká máa fi ohun tí ò dákọ̀ yọ̀kọ̀. Ó lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́ẹ̀. Ẹ̀tùlẹ̀ aládé fẹ́ pa ò lọ́jọ́ kan tó ń sáré kú lọ nàgbọ́nàgbọ́n. Ó déwájú lẹ́ẹ̀kùn ó kígbe. Ẹgbàá mi ò kọ́ládé má pa mí. Ẹ kú ojúmọ́ mọ́ ẹ kú dédé àkókò yìí. Akínyìn jákèjádò gbogbo orílẹ̀-èdè àgbáyé tẹ̀tí láǹfààní láti mọ gbọ́ wa mọ́ wò wá ní ìkànnì Àgídìgbò 88.7 FM nílẹ̀ Ìbàdàn. Wípé ẹ tún káàbọ̀ sí àkọ́tún ètò Ṣókàn Wá fún tààrọ̀ tòní. Ẹ jẹ́ àwọn ọ̀kọ̀ òjọ̀kan tó ń ṣẹlẹ̀ láwùjọ wa tó jáde nínú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ lẹ́wà. Èwo ló kàn wá ń bẹ̀? Bó bá kàn wá, ọ̀nà wo ló gbà kàn wá? Kíni tí àwọn òwòye tójú wọn àtẹnu wọn tó tú ọ̀rọ̀ gbogbo tí ń lọ́lẹ̀ yìí tí wọ́n mọ̀ bá wa pàbíyá bìdún ọ̀rọ̀. Kíni tí wọ́n ní láti sọ lórí àwọn tó kàn wáyé àti àwa tá a jára alé gan. Kí ni èrò tiwa náà lórí àwọn ọkọ̀ òjọ̀kan tó ṣẹlẹ̀ láwùjọ wa yìí? Jẹ́ kí mọ̀ tí àtọ̀dọ̀ ọkọ mi Fẹ́mi Babalọ́lá ọba. Mo kí gbogbo àwọn èèyàn wa ní gbogbo ibi tí wọ́n ti ń gbọ́ ìkànnì ya kújúmọ́ adẹ́kú ìpàdé ìní. Mo dẹ̀ kí ọlọ́jọ́ ìbí òní Honourable Wọlé, our Honourable Chairman Akinyele Local Government. Happy birthday to you. Ẹ̀mí yóò ṣe púpọ̀ ọdún láyé, more prosperous years lágbára Ọlọ́run. Happy birthday once again. Orúkọ mi Comrade Fẹ́mi Babalọ́lá ọba Àgùn. The Honourable Speaker of the House People's Parliament, Comrade Pastor Ṣẹ́gun Ògúngbàyí. Ẹ káàárọ̀ sà. Mo kí gbogbo àtúngbọ̀ wa. Ojúmọ́ rí mọ́ wa o. Àmín. Àjírẹ́bí. Àjídàdà. Ojúmọ́ rí mọ́ wa. Mo dẹ̀ bá Fẹ́mi náà kí Honourable Wọlé. Ṣé bí Akínyẹlé ni àbí? Honourable Wọlé Akínyẹlé, ìyẹn dáadáa Wọlé. Mo kí wọn. Ọmọ ọdún mélòó náà di báyìí?
ṣe àbúrò yìí ni ẹ bí wọn ni àwọn náà ni máa sọ fẹ́ gbọ́n àwọn. wọlé mo kí ẹ o happy birthday the Lord increase your age. amen. ọlọ́run á fún yín lọ́gbọ́n kan ọgbọ́n àmín. á fún yín ní mọ̀ kan ìmọ̀. àmín àmín. good morning Ṣẹ́gun Ògúngbẹ̀yìn lórúkọ mi. Adenike Ishola ló kọ tèmi náà. Ẹ jẹ́ kí a mọ̀ fi ohun tó ní ṣe pẹ̀lú ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ká máa ti bẹ̀rẹ̀ láàárọ̀ yìí lórí ọ̀rọ̀ àbá òfin ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Láìpẹ́ yìí àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ àti àwọn tọ́rọ̀ kàn wọ́n jẹ́ ọmọ yé pé ṣé kìí ṣe pé kíní ti fẹ́ mọ tún falẹ̀ jù. Àwọn kan sọ pé ó ti fẹ́ mọ pẹ́ńlẹ̀ jù nígbà táwọn kan sọ wípé kí wọ́n ní sùúrù náà kí wọ́n jẹ́ kí wọ́n parí gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ètò tó yẹ lórí rẹ̀ pátápátá. Wọ́n wá ní iléeṣẹ́ ààrẹ wọ́n ti ṣe àfikún ọjọ́ tí wọ́n ó fi public submission léde lórí rẹ̀ títí di ọjọ́ 21 oṣù tàwa nínú èyí. Kò jẹ́ bó ṣe jẹ́ lórí ọ̀rọ̀ ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Àwọn kan wòye òpó yẹ kí iṣẹ́ yẹn kó ti tètè ṣe kíákíá kí wọ́n ti yanjú ẹ̀ kan ti parí ẹ̀ pé ìmọ̀ pẹ́ńlẹ̀ rẹ̀ ó lè jẹ́ kí àwọn nǹkan míì tún mọ́ jẹyọ kó mọ́ fẹ́ di pé bóyá wọ́n padà tún rí ṣe mọ́ nígbà táwọn kan sọ wípé ó tọ̀nà bí wọ́n ṣe ń jẹ́ kí ó fẹ́ falẹ̀ díẹ̀ hùn láti lè parí gbogbo ohun tó bá yẹ lórí rẹ̀. wọ́n nǹkan tẹ̀mí rí ni pé wo nǹkan tí ó bá da ó gbọ́dọ̀ rí bákan náà torí pé àwọn iṣẹ́ tí gọ́ọ̀mẹ̀ntì ti ń ṣe àti submission táwọn èèyàn ti ń ṣe before now kò tí ì tó. Àwọn nǹkan kan sì wà tẹ́ pé ní tí wọ́n tún wò pé ó yẹ kó wà included bóyá táwọn èèyàn ti fi sọwọ́ sí wọn or they are still looking for more participation àwọn èèyàn nípa ṣe pé nǹkan yẹn nítorí kan everybody ni so everybody náà ló dẹ̀ gbọ́dọ̀ participate by writing by submission of memorandum of understanding and whatever tí wọ́n bá observe pé báyìí ló ṣe ẹ̀kọ́ rí ṣe pé funding wọn wà ń bẹ̀ major activities wọn and many other things tó yẹ kí wọ́n include so bọ́n ṣe open window fún more people láti lè contribute yẹn ó dáa àwọn NGOs ni o civil society organization ni o individuals ni o professionals ni o everybody ó lè ní input tó jù bẹ́ẹ̀ lọ kì í ṣe kó bá àwọn òfààyè lẹ̀ tẹ́lẹ̀ náà o bó ó dàbọ̀ tó ṣe sí sílẹ̀ so that a lè ní more participation nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì rò nípa nǹkan yẹn dà 21st dẹ̀ ó sì jìnnà so anybody tó bá fẹ́ ṣe nǹkan náà ìyẹn á ti ṣe nǹkan tí ò ṣe. ṣùgbọ́n lórí pé bóyá ó ń falẹ̀ jù táwọn kan sọ pé. kò sí tó ní retí òní níbi àwọn èèyàn lè máa rò pé lóòótọ́ ni ó ti falẹ̀ jù ṣùgbọ́n lọ́dọ̀ tèmi èmi ò rí bí ipò falẹ̀ mo rí i pé wọ́n ń kọ̀ fún mọ́ participation ni kì í ṣe pọ́lá ni wọ́n fẹ́ dá sílẹ̀ náà so ó dẹ̀ require kájọ gbé kíní ẹ̀ kalẹ̀ dáadáa kéèyàn jọ pé wò ó everybody jọ wo kí la ṣe kí ni nǹkan tó bó la ṣe lè ṣe tí kíní òfin ní dàbí ti First Republic kí làwọn àkíyèsí tá a ti rí tó kó bàtà kọ̀kọ́ tí ò ní kó bá wa lélẹ̀ gbogbo kíní ẹ̀ lọ gbọ́dọ̀ wà included ó lè ṣe di tán fi sí lẹ́nu pé yá káwọn èèyàn sì contribute mọ́ kó falẹ̀ o ọ̀nà tí ẹni tí ìjọba tiẹ̀ ti fẹ́ wọ́ọ̀tì nǹkan tí a mọ̀ pé ó ṣe jókòó lé lórí ó bẹ́tà kéèyàn kó bá falẹ̀ tó dẹ̀ mú result wá ó bẹ́tà. The Honourable Speaker. Apart from context ni bí àyàn ṣe ìdíje tó pé you need to run fast in other aspects of life they that run so fast stumble on the way. That was in Romeo and Juliet when father was telling the two couple pé look bẹ́ẹ̀ tí ń ṣe gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n ẹ fẹ́ fẹ́ra yín ẹ fẹ́ ṣe léyìí tẹ́ ń sáré kiri there is a tendency for you to stumble on the way. And eventually you know what n tó gbẹ̀yìn Romeo and Juliet one poisoned himself one killed himself because they were too much in a haste. But in a context you can be too much in haste, but when it comes to the issue of life slow and steady in the issue of life wins the race. Issue of life nìyẹn, and that is why you see àwọn tó bá kánjú lówó tó kánjú jọ lọ́n lọ ìgbẹ̀yìn wọn dà and to look for shortcuts to success ìgbẹ̀yìn wọn dà because what goes around comes around, and that is the principle of life.
our government kan ti wà àwùjọ tá a ti agitate fún the so-called state policing for over 25 to 30 years now kan ti agitate fún government eléyà ṣe ìyẹn ṣe bẹ́ẹ̀ ni but now that this government is doing it it's never late than never. Things of every I's must be dotted, every T must be crossed. If that is not done, Shengbo, I can to go back to square one because Sherry àwọn safeguards kan wà tó yẹ kó wà nínú ọ̀rọ̀ state policing yìí tá a bá fẹ́ kó bára wa. They are called nǹkan tó ń pè ní safeguards. They have to look at it very very seriously and make sure pé wọ́n di every loophole. Anybody, any lacuna that anybody will exploit láti perpetrate criminality. Look at what is happening even in so-called Ntawa. Some state governments as election were coming wọ́n lo state apparatus láti torment opposition. Wọ́n lo state paraphernalia láti oppress, suppress, intimidate opposition. Why imagine if they were in charge of the police? Take one now in charge of police. What do you think they would do with it? Ètò jẹ́ local kìíní isba táwọn kan lò ìyàwó kan lò àmọ̀tẹ́kùn. Look at the way tán fi sọ pé ọ̀pọ̀lọpọ̀ ń lò wọ́n bí òtí ẹ̀ kan lò wọ́n. So the safeguards tá à ń sọ yìí onìkan tó máa dá wọn lọ́wọ́ kọ́. United States of America wọ́n ní state policing now that resorts into county policing bí ìbẹ̀rẹ̀ sọ pa community policing oní county gbogbo ẹ̀bẹ̀ yẹn wọ́n láwọn sheriffs and all the rest. Ìkan òdì kan lọ́wọ́ the federal police the FBI tí wọ́n bá fẹ́ ṣe nǹkan ní state they know the process to take wọ́n take over any criminal act kankan ní state kọ̀ọ̀kan they were independent but their independence is also being controlled somehow in a way by the interference of the FBI on special cases when it tó bá ti jẹ́ in terms of terrorism. So safeguard sẹ́gbọ́dọ̀ wà bẹ́ẹ̀ now that this government is doing it now they are taking a step at a time kò sí need for too much of rushing èmi tiẹ̀ ń sọ pé wọn gbọ́dọ̀ gba state police yẹn kó ṣẹlẹ̀ before kan parí gbogbo òwe but not before the general election when some governors will use it to the detriment of the people. Ọ̀pọ̀lọpọ̀ ń gbàdúrà yẹn sáré ṣe èwo nìkanjú ọ̀ràn. Now this thing has not even been brought to the state for debate. State kọ̀ọ̀kan there must be a public debate, a public discourse. Ní state kọ̀ọ̀kan bóò láti fẹ́ because adaptation gbọ́dọ̀ wà bóò láti fẹ́ kó rí state kọ̀ọ̀kan. ṣùgbọ́n ọ̀nà rẹ̀ ṣì jìn. ọ̀nà ẹ̀ jíjẹ́ o kán bá pàṣẹ tán kó tó du asset àwọn state náà wọ́n ṣe tiwọn náà before you now take to the president assent. àti debate àti sọ̀rọ̀ ẹ̀ tí ìgbéjáde náà the stakeholders will have to come and talk about it how do we want it to operate gbogbo ẹlẹ́wà kó pọ̀ ti federal government ṣe yẹn national assembly gbogbo ẹ̀ public discourse public submission you bring it down to us ẹ bá la fẹ́ lò kọ́mọ́dé ṣe bẹ́ẹ̀ mi mo ń sọ sálárì yín are you getting what I'm saying you cannot appropriate the wealth of the whole community or the whole state that is put in your coffers for management to appropriate it to yourself alone gbogbo nǹkan tó yẹ kó jẹ́ ti àwọn èèyàn tá a fi sí ìkáwọ́ yín tá a ní kẹ́ ẹ mọ́ mójútó kẹ́ ẹ wá sọ di ti yín láti lò bó ti wù yín àwọn ìṣerú ẹ̀ o àìṣerú ẹ̀ kó mọ́ òun ni o àmọ́ ìṣerú ẹ̀ kó mọ́ òun ni. gbọ́ mi I'm talking in general perspective now so state police ẹja tẹ̀ jẹ́jẹ́ o kan gbé every step that is necessary mo mọ àwọn kan ò fẹ́ kó come to pass àwọn kan fẹ́ quick àwọn mẹ́ta ni àwọn kan ò fẹ́ kó wá rárá àwọn kan fẹ́ ẹja ṣe kíá àwọn kan ní ẹja tẹ̀ jẹ́jẹ́ o sori kó bẹ́ẹ̀ ta o ti rí pé ó pín sí yẹlẹyẹlẹ bó ti rí nìyẹn so to me I think I've not seen the need for so hurry let the federal government take its time but not too slow. Adéwùsì Mutí Ọlálékan wọ́n ní there may be slow in state policing but fast in
national resources sharing. Hope it is not a delay. wọ́n yàtọ̀ síra wọn. ó yàtọ̀ síra wọn ṣẹ́rí akàn máa ń wo pé káṣe they are two different things entirely. And then he wants to say policing tẹmọdé fẹ́ pass iye owó kan tó fẹ́ náà wọ́n sáré pass ẹ̀ it's different. yàtọ̀ síra wọn. tẹmọdé máa lọ́ǹpẹ̀ pọ̀ mọ́ra wọn it's totally different to each other. nǹkan méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n sọ. nǹkan méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni they are two different things. kò jọra wọn. àmì wọn ni wọ́n sáré pass kínní wọ́n sáré pass eléyìí look the complexity of each one different síra wọn o. bẹ́ẹ̀ bá fẹ́ náwó nàkúnà tẹ fẹ́ nà bàtùwà ẹ̀yìn náà bàtùwà ọ̀kànjọ́ àti gbọ̀nbílíkì àti gbogbo ẹ̀ wọ́n mọ̀ bí wọ́n ti sáré ṣe o. But when it comes to things that are going to stay for life, things that will stay for long, things that affect everybody's life, I mean, you know affect life, but you know how they do it when it comes to money. So they are two different things entirely. Emoja long people. Okay. Akidibo 88.7 FM. Ọpẹ́ o mo ti jẹ́. Èmi náà ti jẹ́ ń bí owó ti wọlé o. Ẹ gbà mí kí lẹ̀ ń jẹ kiri ẹja mi tán. Àjàní tí ó jà ṣé ò tí ì gbọ́ ni. A ti ń jẹ. Àní kí lẹ̀ ń jẹ. Bólẹ̀ ti ń jẹ. Jẹ tiẹ̀ là ń jẹ. Ó yá jẹ́ ǹjẹ́ ọ̀tán kí ìwọ náà lè jẹ́ ń bẹ̀. Oh yes. Jẹ́ tiẹ̀. Tẹ́tẹ́ oríire níkànnì Àgídìgbò ojoojúmọ́ làwọn èèyàn ń ta pẹ̀lú 500 naira péré. Owó la fi ń wówó àti soríire nílò ìgbésẹ̀. Tẹ́tẹ́ oríire táwọn èèyàn ti ń jẹ gbẹlẹ́mẹ̀kún owó náírà. O lè ta lẹ́ẹ̀kan àbí jù bẹ́ẹ̀ lọ. O tún lè jẹ lẹ́ẹ̀kan àbí jù bẹ́ẹ̀ lọ. Láti ta tẹ́tẹ́ oríire jẹ́ tiẹ̀ yìí. Lọ sórí ìkànnì àṣíkáyé www.jetie.ng lórí browsing phone àbí kọ̀ǹpútà. Tó bá jẹ́ small phone lẹ́ ń lò. Tẹ̀ *347*652# kẹ́ ẹ wá máa tẹ́tí síkànnì yìí Àgídìgbò 88.7 FM lójoojúmọ́ lórí àwọn ètò Mr. Lẹ́gbẹ̀ẹ́gbẹ́ torí níbẹ̀ láti ń yí koto tún fáwọn ẹni tó jẹ lówó wọn. Ọ̀yọ́ State Gaming Board fòǹtẹ̀lù jẹ́ tiẹ̀ kò sí fẹ́ni tí ò tí ì pé 18 jẹ́ tiẹ̀ kórè dàálẹ̀ ó ti yá ìwọ náà jẹ́ tiẹ̀. ọ̀rọ̀ ìdìbò tó wà ńlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ ọ̀rọ̀ gbogbo wa ni kò sẹ́ni tí ò kàn nítorí ọ̀rọ̀ tó bá kàn sáàsùn yóò kàn síbí ọ̀rọ̀ tó bá kogójì yóò kàn ọ̀ọ́dúnrún ohun tó bá kan abọ́yadé ti gbogbo ọlọ́ya ni gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ò nílé lóko lódò lẹ́yìn odi nílẹ̀ adúláwọ̀ ni àbí lókè òkun àgbájọ ọwọ́ la fi sọ̀yà lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí o ká lè gba ìpínlẹ̀ Ọ̀yọ́ kalẹ̀ lọ́wọ́ àwọn ọ̀jẹ̀lú ẹ jẹ́ a jọ darapọ̀ nínú àkójọpọ̀ àwọn èèyàn tó ń fẹ́ rere ìpínlẹ̀ Ọ̀yọ́ eléyìí tá a pè ní Oríyọmí Grassroots Mobilizer OGM káàkiri àgbáńlá ayé kò síbi tẹ́ ẹ̀ ti lè darapọ̀ mọ́ wa ẹ lọ sójú òpó ìtàkùn ayélujára tí ń jẹ́ www.oriyomigrassrootsmobilizers.com.ng ẹ forúkọ sílẹ̀ ńbẹ̀ gbogbo ìbéèrè tẹ́ ẹ bá ní ẹ béèrè ńbẹ̀ á sì dá yín lóhùn á dáhùn ìbéèrè yín láì fàkókò ṣòfò lẹ́ẹ̀kan sí www.oriyomigrassrootsmobilizers.com.ng lójú òpó wa OGM ọmọlúàbí pọ́nbélé ohun èèyàn lóhùn Ọlọ́run. a ti ń retí ẹ̀ ti pẹ́ gbogbo wa la ti ń fojú sọ́nà pọ́jọ́ wo ni ó dé ìgbà wo ni ó bẹ̀rẹ̀ iṣẹ́ ó ti dé o Ọ̀yọ́ ń pè ọ́ ọmọlúàbí pọ́nbélé ohun èèyàn lóhùn Ọlọ́run bẹ́ẹ̀ ni gbogbo wa la panupọ̀ tá a pè mí pọ̀ tá à ń fojú sọ́nà sí ìjọba rere kọjá ìjọba tá a dá dólówó tàbí tá a dá dáwọn èèyàn pàtàkì láwùjọ wa gbogbo wa pátápátá la pàtàkì Ọ̀yọ́ ń pè ọ́ ó ti tún àkókò báyìí fún èmi àti yín láti download Ọ̀yọ́ ń pè ọ́ app lórí Play Store àti Apple Store wa àkókò ti tó ẹ mú fóònù yín ó yá ẹ tẹ Ọ̀yọ́ ń pè ọ́ sórí Apple Store àbí Play Store yín ẹ download ẹ register ṣùgbọ́n o ẹ má gbàgbé láti gba ID card yín jáde lórí Ọ̀yọ́ ń pè ọ́ app ẹ̀yin èèyàn wa nílẹ̀ yìí àti lókè òkun Oríyọmí Hamzat lórúkọ mi ìkan parapọ̀ ìkan mọ́lé èrùn parapọ̀ èrùn màgìyàn àìrìnpọ̀ ní jọmẹjọ níyà tọ́ka bá ṣáájú típa mọ́lẹ̀ tẹ̀lé tí ṣèbí wa ń wọ́ ruru bọ̀ lẹ́yìn ta ni ọ̀dọ́mẹjọ lọ́nà àgbájọ owó la fi sọ̀yà ẹ̀yin èèyàn wa àkókò ti tó mẹ̀kúnnù ṣetán àwọn náà fẹ́ ṣe bẹ̀bẹ̀ lónílé lálejò lọ́kùnrin lóbìnrin ọmọdé àtàgbàlagbà tó o bá ti pọ́ ọmọ ọdún 18 dáńlódù Ọ̀yọ́ ń pè ọ́ lórí Apple Store àti Play Store rẹ̀ ṣe bẹ́ẹ̀ kó o tẹ̀lé gbogbo àwọn ìlànà tó wà ń bẹ̀ kí wọn náà dì kan nínú àwọn tó ń béèrè fún ìjọba àwa ara wa èyí tí ó ṣe tonílé tàlejò láǹfààní nípínlẹ̀ Ọ̀yọ́ Ọ̀yọ́ ń pè ọ́. ọmọlúàbí pọ́nbélé ohun èèyàn lóhùn Ọlọ́run. Àgídìgbò 88.7
88.7 FM. káàbọ̀ padà lórí ọ̀rọ̀ olùdíje du ipò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú Allied People's Movement APM títúnṣe gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Olúṣèyí Abíọ́dún Mákindé wọ́n ní wọ́n ti kéde ẹ̀ lánàá wípé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso àgbà fún ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS Lawal Daura òun ni wọ́n jọ máa jáde díje du ipò tí ó jẹ́ igbákejì níbi ètò ìdìbò ààrẹ ọdún 2027 tí ó ń bọ̀ yìí. Wọ́n tẹ́lẹ̀ wọ́n fi ẹni tí í ṣe Gbàlá wọ́n fi di lémú tẹ́lẹ̀ ṣùgbọ́n ní ìsìn wọ́n ti wá kéde ọ̀rọ̀ síta. Wọ́n ṣe national convention fún ẹgbẹ́ òṣèlú APM lánàá ní Relwano Adamu Square Government House ní Bauchi. Well, in fact, the choice of that man mo rò lánàá gba tí mo rí pé kí ló dé tán ṣe mú máa yẹn torí technocrat ní kí n so lóṣèlú but mo discover pé everybody ti dó lóṣèlú ń sè ó lè ní àwọn nǹkan tán rí. wọ́n ní lẹ́yìn bí ọjọ́ mélòó kan tó kù nù ADC ló wá darapọ̀ mọ́ ní APM ó fẹ́ mú tíkẹ́ẹ̀tì gọ́vnọ̀ ní ADC fún Katsina. Kìíní torí mi mọ̀ wọ́n bí olóṣèlú ìwọ̀n àwọn kan náà ti ní mo sọ pé everybody ti do olóṣèlú ń sìn náà mi mọ̀ pé olóṣèlú ni that's good. Anyway kámpù APM ó tó ti pọ̀ sínú that's number torí báwọn náà ṣe wà ladies tẹ́lẹ̀ tó fẹ́ dun gọ́vnọ̀ tán fún ṣe pé yóò lérò lẹ́yìn òun náà ti kérò tiẹ̀ wá then ibi tí wọ́n dẹ̀ lọ ṣe pé nọ́ọ̀tì náà lọ́yẹ̀ kan ti mú rọ́ọ̀nìmẹ̀tì wọn náà tẹ́lẹ̀ táwọn bá wá láti south láti lè balance equation yẹn ibẹ̀ náà ni a ti wá mi ò gbọ́ nǹkan tí ò dá nípa Daura rí bóyá gbà tó wà ní service ni o àbí gbà mi gbọ́ nǹkan tí ò dá nípa ẹ̀ rí and the reason tí wọ́n fi mú ó yé àwọn ó dẹ̀ yé àwọn tó wà ní APM I wish him all of them success. àdúrà ní Fẹ́mi fi bẹ̀rẹ̀ láàárọ̀ yìí. We wish him one success. I wish him all of them success. Ṣẹ́rí politics bí ìgbà tá a máa ń ṣe admas nígbà tá a wà school ní admas or let me say geometrics. Further math lẹ́yìn pé ní further math admas ní tiwa ṣàpé àdá ti further òyìnbó ló yàtọ̀ àyígbà táwa ń ṣe admas ní admas ní. Ṣẹ́rí politics is not something tí yóò kàn sùn tí ó jì tí ó ní ẹ̀wọ̀ ẹja ṣe báyìí wọ́n máa ń take deep thinking and reasoning calculations ni gbọ́n mi yẹn máa ń wò pé tí n bá rí 20 bí tí mo rí 30 bí tí mo rí 14 bí tí n bá ní ẹni ó ní 10 lọ́wọ́ tí n bá fi kún 10 tèmi á di 20 those are the calculations in politics. They look at both your political relevance and your electoral value. tó o bá ti ní political relevance tó o lè ní electoral value those are the two things tán fi ń yán yàn sípò tán fi ń mú yàn gẹ́gẹ́ bí ọmọ òye. ìwọ tó o ní political relevance tó o ní electoral value tán bá mú ẹ wọ́n kàn fowó ṣòfò ni. So and there's something I saw about the Oyo State Governor. Mo kàwé kan wọ́n ní the vulture is a patient bird. Shakespeare James Hadley Chase ni ló kọ the vulture is a patient bird. Mo reason fi ní vulture is a patient bird let me explain this morning if you give me time. ṣẹ́rí tẹ́ bá lọ sí desert tí ẹran kan bá ń rìn lọ tó ń rìn lọ vulture mọ̀ pé ibi tí ẹran yẹn wà yẹn kò ní pẹ́ weak tó mọ ibi tó mi wà so vulture wà fò lọ yóò tó lọ kò ní í ṣe kankan fún ẹran yẹn tó bá rẹ ẹran tẹ́ran yẹn bá jókòó vulture fò wá yóò fò síbi ẹ̀gbẹ́ ẹ̀ báyìí wọ́n jọ wòra wọn yóò rí i pé kò tí ì rẹ̀ yóò tó fò lọ ṣé tẹ́ran yẹn bá ṣubú tó fàyà lélẹ̀ sẹ́ǹgbọ́ ìbáàjẹ́ yẹn náà ni vulture yóò fò ó lè fò síbi ẹsẹ̀ tó bá mi ẹsẹ̀ báyìí yóò ní kó tí ì kú yóò fò lọ ṣé tí vulture bá rí i pé ó ti wá ṣe yakata yóò wá fò sí láyà torí tí ó mì yóò fò síbi orí torí tí ó mì yóò fò síbi ojú tó tí ó mì yóò kàn máa ṣa ojú ẹ̀jẹ̀ ni
gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò àgídìgbò 88.7 FM Ìbàdàn. so yóò wá ṣá ojú ẹ̀jẹ̀ tó ti wá ṣá ojú ẹ̀jẹ̀ pàrọ̀ báyìí ó bẹ̀rẹ̀ sí dìvọ́ ẹ̀ nìyẹn because ó mọ̀ pé ní ẹ̀ life is lifeless and that money it will not hit anything life vulture oúnjẹ you understand mo sọ it takes it feeds on carcass so no fini the vulture is a patient bird so the thing about the characteristics of being patient enough it will be a winner o are you get what I'm saying so mo rò pé bẹ́ẹ̀ governor ti kàwé ẹ̀ the vulture is a patient bird by James Hadley Chase he is very patient and calculative. I'm saying this morning I'm going to my first taxi when to say anything matter to my defense so with me to say I will say it you understand he is a very calculative man and he's resilient his resilience ṣẹ́ngbọ́ ó máa ń show nínú his doggedness towards some issues especially in the political space and the political arena. So for him to have waited for this long and pick Daura, you understand, a former DSS officer, retired, and now a politician, you know, he has his calculations, especially when it comes to some northern votes. And that is why he did that. He could have looked as if it's late, but it's not, because the constitution allows it. So I would just wish him the best of luck. So you understand, Timoso? And I would say, politicians, you can't beat them. One more game. They understand their game. Yeah. One more game. And they are perfect and very complete in the use of logics to achieve things Tambafe achieve. Are you getting it? So, Dara and APM, best of luck. And I will say it to everyone, honestly speaking, watch out for Governor Seyi Makinde. He is somebody you don't underestimate. You don't by the time you think he's lying down fallow and not going to rise again, you just see him popping up in different ways. And don't mind, I want to vanguard gbogbo àwọn opposition nisin láti choose somebody that will be a major candidate against the ruling class. Are you getting what I'm saying now? The G100, the G kìnìkan don't ṣẹlẹ̀ nísìn is very prominent and the vanguard. You understand Timoso? So don't, if you underestimate him, you underestimate your own peril ni. Are you getting it? So don't underestimate you underestimate him, it's your own peril. Very calculative, very dogged. His doggedness, and at the same time, let me tell you something, I'm very calculative. But don't forget, the vulture is a patient bird. Abidoyi Adenlere Selim. Wani Daura was the former DSS DG. We know. That Osibajo, that former Vice President Osibajo fired from service. Lawal Musa, cousin Olariwaju Wani, Lawal Musa Daura is a former Nigerian Director General of Nigerian DSS, 2015 to 2018. Appointed by President Buhari, his tenure was marred by allegations of human rights abuses and partisanship. He was famously sacked by acting President Osibajo in 2018, following the DSS siege on the National Assembly. But wọ́n gbé wọn prosecute ẹ̀ so a lè sọ pé allegation ìsọpọ̀ allegation náà ni wọ́n kàn fi kó lẹ́sẹ̀ ń gba wọ́n dẹ̀ sáàkẹ́ lẹ́yìn ìgbà yẹn wọ́n dẹ̀ try rẹ̀ ní any competent. No kò sí competent wọ́n kàn sack for incompetence and. torí tó bá ní jẹ́ pé ní wọ́n sáàkẹ́ tí wọ́n dẹ̀ gbé lọ tó prosecute ẹ̀ ń gbà yẹn kò ní lè dìde fún nǹkan tó dìde. But let me tell you something about life. There's too much insanity in our politics. I say it's way too much insanity in politics. Because in a senior crime, once to ban blemish, you cannot operate in a public gear again. And you get what I'm saying now? Once that you have a little bit of dent and blemish, lè jáde wá kó ló fẹ́ ṣe nǹkan kan mọ́. ìyẹn ni stepping stone success. Once tán rí ẹ bọ́ ní public sphere kan for graft or for incompetence lè jáde ní ìsìnkú ló fẹ́ ṣe anything mọ́. But Nigeria will celebrate you
àti ẹni tó jẹ́ labroad tán tí mọ̀lẹ́ tó jẹ́ pé Ankara náà lọ mú pàdé ẹ̀ o ní airport àti nígbà tí bọ̀dá wa yìí tó tí Ọbásanjọ́ jù wọ́n sí tán wà ń pọ́ọ̀tì gbà kan tán ṣe kìnnì kan tó bá jọ́jú wọ́n sẹ́wọ̀n ní Èkó ń bẹ̀ wọn so gẹ́tì ẹ̀ nísìn tó wọ́n ní wọ́n ti cancel ẹ̀wọ̀n yẹn kò sẹ́wọ̀n yẹn lára wọn mọ́ wọ́n ti fún wọn ní clemency ọ̀gẹ́tì Ankara náà fi pàdé wọn o. sẹ́rí gbogbo ẹni tó bá máa dé òkè lọ́dọ̀ wọn bí politically yóò gbẹ̀wọ̀n kọjá. dandan ni kò gbẹ̀wọ̀n either by being just or unjust. who will define just. We know what is just. We know what is just. You know what is just. Who will define it? No, we are going to define it. How? Just magbo. Ìkámọ́ra o. Ẹ tí ó sọ fún ni wá kó sọ díjà o. Pastor, ẹ mọ̀ gbọ́. Mo mọ ibi tó ń lọ o, bọ̀ ìkámọ́ra rẹ o. Ẹni tí ó sọ fún pé kà ní ó tí ó sọ díjà ní wá o. Èyàn burúkú mọ́ra o. Ẹ mọ̀ gbọ́, èyàn burúkú mọ́ra rẹ̀ kò sì ríra rẹ̀ define. Ẹni tó sì fẹ́ define rẹ̀ ó ti ta fọ́ọ̀mù fún. Nígbà wọ́n sì ta fọ́ọ̀mù fún ó di candidate. Àwọn tí ó sì yẹ kán dìbò pé ó da unjust ni wọ́n ti gbowó ó wá wọlé. Where criminals make laws, who will define? There can never be justice. I say it again. Oh, you know what? I know where you're coming from. Òṣèlú ìlú yìí ṣẹ́gẹ̀tẹ̀ òṣèlú Nàìjíríà nǹkan méjì ló bá dé fira ẹni lọ́kàn balẹ̀ ṣẹ́gẹ̀tẹ̀. Ìláìkì tó bá ti rẹ́rìn bá ìláìkì àwọn ẹ̀rín rẹ̀. Ẹni tó bá ti play ó ṣeé ṣe kó mọ̀ rọ́nà lọ Nàìjíríà politics. Tọ́ba ti lè sọ pé gbà ẹni tí ń bọ̀ ṣéǹtì ni o kò lè wọlé kánsílọ̀ ṣe bẹ́ẹ̀ rí i pé bíbọ̀dù wọn fi ń da ẹ mọ́. Come Femi. Actually, onímọ̀fin insanity wà ní country gan. Etí láìmọ̀ abẹ̀ní ní ká ṣe àti ìṣe ẹ lọ wo brain ní ká tí ẹ̀ bá ti gba fọ́ọ̀mù báyìí kò nídìí kó ti dìkàndé ẹ lọ yẹ brain ẹ wò. Ẹjọ́ yẹ brain ẹ wò gan brain ti ẹ̀ gan ò pé ìwòkúwò ni ó wò. Ló ti ẹ̀ lè rí ìwò ṣùgbọ́n òun kò yóò ti gba kínní. Ọ̀rọ̀ náà ní ṣé brain ti ẹ̀ náà wà okay. Mọ̀gájú kò ti ṣáájú. You see, I was saying something yesterday somewhere. One out of the abundance of the heart, the mouth speaketh. Láti inú ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó wà ní ọkàn ní ẹni tí sọ jáde. Now, before kẹ́ tó sọ̀rọ̀ jáde, I'm looking at the speech therapy. Kẹ́yìn tó kọ́mọ tó sọ̀rọ̀ jáde láti kékeré gan. Tabula rasa lọ́pọlọ ẹ̀. Tabula rasa mi pé kò sí nǹkan kan lọ́pọlọ ẹ̀. So àwọn kan tó ọmọ yẹn bá ń gbọ́ àwọn tó máa ń gbọ́ ló máa ń lẹ̀ mọ́ lọ́mọ máa ń repeat. Bí speech ti máa ń wá nìyẹn. Àwọn organs wọ́n wà tó jẹ́ pé oní speech ń lò the esophagus, the tongue and the lips. Ṣé o kẹ́ tí mo sọ àwọn kan tí speech ń lò nìyẹn for articulation. So but there's one area that you cannot take away. That is the manufacturing center, the brain. So ní tí ẹ bá sọ jáde ẹ lọ wọ ọpọlọ ẹ. Ọpọlọ yẹn nítorí wà ní ọpọlọ yẹn ló máa determine tẹnu rẹ ó sọ jáde. If you are very deceptive ní ọpọlọ kò sí tó sọ jáde irọ́ ni ọmọ jáde yóò sì rọrùn kó tọ́ ni. If you are very wicked, wickedness ni ó mọ sọ jáde. Because that is what is in the brain. And you cannot say something outside what is manufactured in your brain. Ntẹ bá dé impute lọpọlọ process. Are you getting what I'm saying? So and that is why I talk about the issue of ọpọlọ matter so much when it comes to our society and the way we have group àwọn èèyàn and the way we evaluate or assess people. Ọpọlọ matter gan o. So understand tí mo sọ before kí n tó lọ sọ pé gbogbo àtọ́ àbẹ̀yẹ ló máa pa wọ́n ọpọlọ mi lẹ́ẹ̀ lọ wo nǹkan kan ti wà ní ọpọlọ yẹn tó ti rán pẹ̀lú ọpọlọ yẹn. Before it comes out of my mouth. And that is why we don't look at ọpọlọ at antecedent àwọn tá à ń dìbò fáwọn èèyàn. We look at what comes out. Nítorí kọ́ máa lásán lẹ́nu là ń wò. Ṣé rí ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ tí irú bólóṣèlú sọ pé a sì mọ ẹ bá ti rí ẹgbẹ́ ẹ sì mọ pa wọ́n. Hero ní lọ́dọ̀ àwọn tó ti sọ̀rọ̀. Hero báwo? Mo sọ̀rọ̀ gbọ́ hero ní lọ́dọ̀ tó ti sọ̀rọ̀ ẹni ibi ní lọ́dọ̀ àwa táwọn wò láti ta àwa la máa ń celebrate mediocrity àwa tá a wà níta òun ṣe àwọn yẹn ó celebrate àwa ò ní ṣe àwa no kò rí bẹ́ẹ̀ o you understand ìlú yìí ti di ṣùgbọ́n we will get it right one day we will get it right.
a ní oríṣiríṣi àwọn àtẹ̀sọ́wọ́ lápá bí adéhùsèmù tí ọ̀làlẹ́kan wọ́n ní honourable speaker ṣẹ́gun ògúngbàyí ẹ sọ tọ́lọ́run fún gọ́vnà ṣèyí sà let him wait for the 2040 election for his presidency ambition jẹ́jẹ́. àwọn náà sọ pé kí n sọ tọ́lọ́run. Quite surprised. ṣé tèṣù mo sọ lẹ́ẹ̀kan I'm only being factual. I'm talking about his attributes. Mi sọ pé òun wọlé o. Kò dẹ̀ tẹ̀ sẹ́ni tó lè attributes wọn ni o resilience wọn lẹ́mi lẹ́bi ayẹ́kìní resilience wọn ni o ma bọ resilience wọn mo sọ o I'm talking about his resilience I'm talking about his act ní tí mo fi lò ó as a virtue as a patient but ní pé virtue is very calculative and very very patient enough can rush into things and look at the way Agent Makinde does things very calculative it's like playing chess. I think the man never play chess. I play a little bit of chess. If you are not intelligent you can't play chess. Are you getting what I'm saying? So nǹkan tí mo try láti sọ nìyẹn I'm not saying he's going to win I'm not saying he's going to lose what I'm saying is I'm only commending his attributes. ẹ máa ti mo rí. ṣe I understand his resilience his doggedness and his consistency. ṣe I understand sorry Femi Jere and his consistency that's what I'm only talking about whether he's going to translate to victory or not. I'm not in the best position to say that. Ọlọ́run nìkan ló tiẹ̀ mọ̀ ẹni tó tiẹ̀ jáde mọ́ ibi tí ń lọ wọ́n dẹ̀ mọ nǹkan tá a fẹ́ ṣe. yẹn tó mú yàrá láti Katsina ó lè jẹ́ kó fẹ́ bàbò Katsina jẹ́ ni wọ́n fẹ́ dábò wọ́n scatter bò Katsina wọ́n fẹ́ bọ̀ ọgbẹ́ so he knows what he's doing. Comrade and Pastor Razak Olani Ejimo ni wọn kọ ilé o. Let us talk about Daura profile from scratch. Let Nigerians know who we are dealing with. Osibajo was more than right to have sacked Daura. Gen Z do not know anything about the past of these people. Àwọn Gen Z ò mọ nǹkan kan. They want to scatter Katsina vote. Razak Olani Ejimo àwọn ni wọ́n kọ yẹn. Èyí tí mo rí ni pé tó bá ṣe pé a fẹ́ wo ti méjì Daura kò sẹ́ni tí ó contest in Nigeria. Let me quickly say this. Kí lorúkọ wọn màá rántí orúkọ wọn sí one of the prominent pastor ní America. Wọ́n sọ̀rọ̀ kan Kenneth Hagin. Yeah. Bàbá Ege ní pé tó bá ṣe pé Ọlọ́run bá fẹ́ wo life èèyàn kó fi wá pé gẹ́gẹ́ bíi pé ìránṣẹ́ rẹ̀ ó ní lẹ́yìn Jésù kò ní lo anybody mọ́ torí pé kò sẹ́ni tí ò ní kùdìẹ̀ ni mo fi sọ fún yín pé Nigerian politics ó yàtọ̀ sí bẹ́ẹ̀ yín ṣe ń wò láàárọ̀ èmi àtẹnìkan sọ̀rọ̀ wọ́n pè mí láti UK wọ́n ní UK wọ́n láì àti ẹni tó ti lò 6 months ni as prime minister wa ó débẹ̀ pé economy dojú kò sẹ́ni tó kọ́ tó fi sọ pé hello let me just go home. èmi ń lọ o. Now number 1 number 2 ní senate climb tí a bá ti rí pé kí níyẹn fẹ́ yí ẹlẹ́gbẹ̀ẹ́ kan èèyàn lè kúrò ń bẹ̀ lọ́dọ̀ wa ń bi kò rí bẹ́ẹ̀ ṣe pé orúkọ ọmọdé Nàìjíríà làpọ̀ orúkọ bíi nǹkan jí ó dẹ̀ra ó dẹ̀ you understand. irọ́ mi gbà o. mo ń bọ̀ yẹn mo mọ̀ pé gbà. now nǹkan kan kò sí tó jíjọ́ ra o. níbí tẹ́ bá ní pé ẹjẹ́ àwo lájújọ́ tán ti yan èèyàn sórí oyè whether local government chairman whether house of assembly àwọn tó máa ní kùdìẹ̀kùdìẹ̀ ló máa ń wà lókè mo sọ pé righteous will not wọ́n ní jẹ́ kó débẹ̀ so tá a bá ní ká wo ìgbé ayé Daura ká sọ pé àbóyá kò merit according to bóyá tẹ́niyẹn fẹ́ sọnù in fact super merit ló ní láti débẹ̀ torí kùdìẹ̀kùdìẹ̀ yẹn gan ni ó jẹ́ kán fà ọ́ sókè máa fọ́ lẹ́ example ọmọ Agége ń bọ́ àṣẹ governor l'Edo state lára àwọn nǹkan tí mo kàn ń sọ tèmi ni lára nǹkan tí wọ́n fi mú ni pé ó ti jí Mèsì gbérí I am telling you tá a máa sọ̀rọ̀ bí pé okay ìgbà tí wọ́n bá fẹ́ yẹn kánsílọ̀ ṣé wọ́n gbá yẹn létí nínú kí ni. kò jí Mèsì gbé ó já Mèsì gbà jáde yẹn kò jí Mèsì gbé. abẹ́ bíríìjì ṣé ẹ máa fún jáde àlejò abẹ́ bíríìjì ọ̀nà kejì pẹ̀lú ọ̀n ti lọ rí. ó já gbà jáde gbogbo fògbòjú gbé jáde ni kò jẹ́ kó jí. ṣé gẹ̀jẹ̀ ṣé mọ̀ pé ìlú tó bá ṣe pọ̀ nítumọ̀ irú bá ṣe mọ̀ pé ọmọ Agége ló gbé kinní yẹn bí o abolongo ló yẹ kó wà lọ́yọ̀ tó tẹ́ bá gbé síbi etí ilé iṣẹ́ pé wà láàyè irú abolongo kí wọ́n mọ àgbàdo kò ń ṣe crime pé kéèyàn ṣe irú nǹkan mẹ́rin Nàìjíríà. kì í ṣe kò sí gbogbo. honestly ẹ jẹ́ ká sọ nípasẹ̀ ti òfin ṣó ọṣẹ́ṣẹ́ ni. ẹsẹ̀ ni o. ní kẹ́yẹ̀ jí Mèsì. ọ̀rọ̀ jí Mèsì. bóòlù ṣe dánwò rẹ̀ gan. the bastion of democracy lọ́lọ́ jí Mèsì symbol of authority the scepter of throne. ó ti jí aṣọ rọ̀ kíkan pẹ̀lú. the scepter of the throne. èèyàn jí gbé. bọ̀ níbí yìí. bóyá ni òde wa jí gbé lóòótọ́ lọ́jọ́ yìí ó lè jẹ́ pé bóyá. máa gbọ́ ó kọ́ pé pamọ́ ni àgbẹ̀gbẹ̀. sórí níbí ìgbà tí kò fẹ́ máa rọ́ọ̀f ìgbà tí kò fẹ́ máa rọ́ọ̀f nínú house.
Fẹ́mi, let's face realities of life. Okay. ọ̀pọ̀lọpọ̀ àwọn tí a yàn kánsílọ̀ kankan ládùúgbò kọ̀ọ̀kan àwọn tó máa dá ṣáà kankan ló pọ̀ nù wọn àwọn tó ní tọ́ọ̀gì ládùúgbò. In our politics in Nigeria, the better you are in criminal activities, the more chances you have. bó bá ti mọ jàǹdùkú ṣe sí ló ti lérò orí ọ̀fẹ́ nù inú kí ló pẹ̀ nínú òṣèlú. ẹ jẹ́ ká máa ka àwọn tó ti rí orí ọ̀fẹ́ nù ká máa kà ń kọ̀ọ̀kan àwọn tó pé jàǹdùkú náà bá débẹ̀ àwọn tó bá rẹ débẹ̀ jà fíù. ẹ gbọ́ mo ní kí ló wọ́n ń sọ̀tàn fún mi èmi ni wọ́n ń sọ̀tàn fún yẹn o ẹ má gbọ́ mo ní kí ló tó ṣe lo ọ̀rọ̀ yìí kọ́ lọ sánú mi mo ní kí ló tó wọ́n ṣe lo ẹni ní deputy governor wọ́n ní bàbá rẹ̀ gbà kí ni o dínú káyọ̀ ló deputy governor. ẹ sọ kọ́ ẹ sọ bàbá rẹ̀ gbà kí ni jàre. ẹ sọ síbẹ̀ ní sọ ẹ ní sọ ẹni yẹn. pásítọ̀ ní kí n sọ pé ẹ jẹ́ kẹ́ mo ní ọlọ́dẹ wọn ní bàbá rẹ̀ gbà kí tọ́lá létí. kí tó wà ní cv rẹ̀ ó sì di deputy governor. cv ẹ̀ nù bàbá rẹ̀ gbà kí tọ́lá létí. mo wá jókòó. ṣé àwọn tí wọ́n gbá àwọn tó ń ṣí fìlà lórí bọ́lẹ́gì wọn wà níta ni. wọ́n wà níta bẹ́ẹ̀ ni jíjẹ́ mo máa ń tẹ́ ẹ pásítọ̀ ṣe tíkẹ́ẹ̀tì. èmi ò mọ̀ nípa yẹn ẹ jẹ́ àmọ́ sọ̀rọ̀ lọ. You see the level of your criminality your sustainability of being roguish. Sustainability of being roguish. Ms. Adenike, send comrade out of the studio. Nígbà tí mo ń béèrè lọ́wọ́ ẹnìkan pé ẹjọ́ sà nígbà tẹ́ ẹ ti ń sọ̀sẹ̀lú sà kí ni ó lè dàbí àti. ṣé àwọn èèyàn yóò ìgbà yóò kọ́ tí mi ò lè gbà láyé. àwọn èèyàn yóò gbàdúrà rà ohun tó kọ rárá o kí ló kọ́ ọ́ adéwò mọ̀mú tí o ọlọ́lẹ́kan ẹ̀ ṣé yẹn dáadáa o wọ́n ní APM is an equivalent of Kowa party ẹ̀ ṣé yẹn dáadáa kí ló kan kó wá nù ètò ìsọ̀yìn. ẹ yàtọ̀ síra yín. àbí nǹkan sí ọ ẹ block adébùtì àpàdé ńta. ẹ mà another thing mo ní ẹjọ́ mo ní eléyìí tí mo sọ ẹ náà mo ní à ẹni tẹ́ wá fún ní tíkẹ́ẹ̀tì kánsílọ̀ yìí kí ló tẹ̀ ṣe fún wọ́n ní mi mọ̀ ni wọ́n ní bàbá ẹ̀ nígbà táwọn lọ́wọ́ wá sílùú àwọn òun ló kọ́kọ́ bà lọ́wọ́ mi ì ṣeré o. èyí tó bà lọ́wọ́ ẹ̀ báyìí achievement ni. ṣé ọ̀rọ̀ tí n sọ ṣé kò dàbí kẹ́kọ̀ọ́ gbà ti fún mi. achievement ni. No, I don't understand. wọ́n ní bàbá ẹ̀ nìyẹn nígbà táwọn lọ́wọ́ wá sílùú wọn ló ló kọ́ bà owó lọ́wọ́ lọ wọ́n wá fi compensate kó bọ̀ lọ́wọ́. pé kọ́mọ yẹn wá ṣe kánsílọ̀ torí pé bàbá rẹ̀ bọ̀ ẹ̀dọ̀ ìlú wo tún nìyẹn. ìtàní. Ìjẹ̀ṣà. Iléṣà kọ́. àwọn kàwé Iléṣà o. wọ́n kàwé Iléṣà. wọn náà ní gbogbo títì wọn fi rí báyìí. wọ́n ní bóyá ọba àgùn ni. mo dé Iléṣà níjọ́ wo ṣàṣà níbi títí tì bẹ̀ dá gbogbo ẹ̀ kẹ́rì gbárùgbárù ṣé gómìnà ò jẹ́rí ní Ọ̀ṣun ni. the only person nígbà táwọn. ìbẹ̀rẹ̀ làárẹ̀ gbẹ̀ sí wa gbogbo àti roundabout àti wọ́jú ilé ọba àti gbogbo ẹ̀ kò síbi tó ṣe é gbà ń bẹ́ẹ̀ rán báyìí ní last week. èmi ò gbàgbẹ́ kọjá. ẹ jẹ́ sọ̀rọ̀ mi. ẹ̀yin náà lè mọ rí ẹ̀mí. náà mo gbàgbẹ́ mi ìtìlú yín títì kan tó jáde nílùú ọba àgùn tó bá wọ bàtà kọjá ń bẹ̀ bàtà yóò jẹ́ kó tó dé sálẹ̀ lọ. aláàbáwò. títì mo gbádùn. eléwu. káwọn mọ̀ sọ pé wọ́. mo wà shock dìní ẹ má bínú. ọmọ fẹsẹ̀ gbá nǹkan ọmọ tàkìtì báyìí wọ́n ọmọ ìdíra yín mú bẹ́ẹ̀ fẹ́ rìn ìwà ọba àgùn ni. adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. ẹ dúpẹ́. ẹ sáà gbà títí kọjá kì í sáà ṣe pé ẹsẹ̀ ń fi gíla ọ̀nà. Pastor, wọ́n ní aberration nìyẹn o. èwo ló ṣé títí iye ọmọ bá gan. nígbà tí ẹ̀ wọ́n sọ mi pé bàbá rẹ̀ báwo lọ́wọ́ lẹ́bi rántí rẹ̀ ní kánsílò ẹ wo yẹn tó qualify tẹ̀ fún all in the name pé bàbá rẹ̀ ló kọ́ báwo lọ́wọ́ rí ìyẹn o ó ti tó ó ti fi yan yọ. ẹ ló fi gbowó báńkì. ẹ já dókè lọ. Agídìgbò 88.7 FM. ẹni tó bá dákẹ́ tara rẹ̀ á bá dákẹ́ látọjọ́ ò ti jáde léèwé ló ti ń wáṣẹ́ káàkiri ò tí ẹ̀ gbìyànjú iṣẹ́ ọwọ́ èyí tí wọ́n náà lè dádúró tó sì lọ́dọ̀ lọ́jọ́ ọ̀la. Deputy Catering School ló rán mi sí yín o gbogbo ẹ̀yin ọ̀dọ́ wọ̀nyí tẹ̀ ṣe jáde léèwé tẹ̀ ń wáṣẹ́ tẹ̀ lè ṣe ẹ má bọ̀ tààrà ní Deputy Catering School níbi tí wọ́n ti ń kọ́ ní bá a ṣe lè soríṣiríṣi oúnjẹ oríṣiríṣi búrẹ́dì oríṣiríṣi àkàrà òyìnbó. Deputy Catering School wà ní General Gas nílẹ̀ Ìbàdàn. ìyẹn nìkan kọ́ o ẹni tó fẹ́ ra oúnjẹ àdídùn tó fẹ́ ṣe oúnjẹ àdídùn fún ìnáwó rẹ̀
ibikíbi jákèjádò nàìjíríà ní Dave T ṣetán láti wá bá yín ṣayẹyẹ yín tẹ́ ẹ bá fẹ́ ṣe. kódà bẹ́yìn bá tiẹ̀ lẹ́ni tí ó dáná oúnjẹ tẹ́ ẹ̀ ní nǹkan láti lò gbogbo nǹkan wọ̀nyí ló wà ní Dave T kitchen láti fi rent fún yín tẹ́sì dá padà bẹ́ẹ̀ bá lò tán pẹ̀lú owó péréte. Dave T catering school tó wà ní General Gas nílẹ̀ Ìbàdàn wọ́n máa ṣetán láti gba ẹ̀yin ọ̀dọ́ wọ̀nyí pẹ̀lú owó péréte láti wá kọ́ bá a ṣe é ṣe ohun gbogbo tẹ́nu jẹ. Dave T catering school tẹ́ ẹ bá fẹ́ máa wá lójoojúmọ́ tàbẹ́ tí ẹ fẹ́ máa gbé bẹ̀ ààyè lẹ́gbẹ̀ẹ́ wà ní Dave T catering school nìbàdàn ẹ máa bọ̀ tààrà ní Dave T catering school nọ́mbà wọn nìwọ̀nyí 08060306074 08060306074 tàbí 09166419118 09166419118. Akidibo 88.7 FM. Honourable Speaker, tá bá ń sọ pa ọ̀gá àgbà tẹ́lẹ̀ fún ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS. Kí ni tí àwòmọ́ tí wọ́n rí lára wọn, kí làwọn tí wọ́n wò wípé ó lè fi jẹ́ àǹfààní pé bá a bá jọ fọwọ́sowọ́pọ̀ yóò fi mú kí nǹkan táwọn fẹ́ ṣe yìí kó lè tètè yá kán mọ́. Kí ni tí gómìnà lè gbà lérò lórí èròǹgbà wọn láti mú ẹni tó ti fìgbà kan rí jẹ́ ọ̀gá àgbà fún ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS pé ìwọ ni. ṣe rí ètè mi mo fẹ́ rò ẹ pé mi mo mú lóyè bẹ́ẹ̀ tó mi mọ ọkàn gómìnà ẹ pé mo fẹ́ mú lóyè bẹ́ẹ̀. Number one, understanding of security issues. Pé ọ̀nà àpá gbésùmọ̀mí tó pọ̀ lóyè wọ́n lè lo expertise wọn àti experience wọn látún ti lè ran ìjọba mi lọ́wọ́. You understand what I'm saying? Number two, wọ́n mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní DSS náà lè náà fẹ́ gbéyàn. So wọ́n fẹ́ gbéyàn wọ́n fẹ́ wádìí nǹkan kan yẹn yóò lè sọ fún wọn wípé ọmọlẹ́jẹ́ junior gbogbo àtàwọn tó rán ṣiṣẹ́ ẹ mọ̀ dé eré abẹ́yẹn. Ṣe gẹ́ẹ̀tì mò ń sọ. Ṣẹ́rí number one tẹ̀sán yé mi. Number two yẹn kò yé mi bẹ́ẹ̀ yẹn. Gbogbo ọ̀nà kọ̀rọ̀ téèyàn lè gbà sá lọ ní DSS mọ́. Ṣé o understand? Ok, torí àwọn èèyàn ọ̀daràn tó bá fẹ́ sá lọ kúrò. Wọ́n mọ gbogbo ọ̀nà téèyàn lè gbà lọ. So routes, they know all the routes. Téèyàn lè pé èèyàn fẹ́ já èèyàn fẹ́ ṣe anything. Ok, number three yẹn náà yé mi. Chips and down. But two yẹn kò yé mi. Two ṣé two no mo ti explain ẹ two. No kò yé mi. ó ní kò yé wọn ẹlẹ́ explain no as a teacher nígbà tẹ́ ń sọ nǹkan tí student ní òye òun kí lẹ́tọ̀ ẹ tún explain explain yẹn. ọmọ oríṣiríṣi ọmọ ló wà. there are individual differences bẹ́ẹ̀ni students. èmi àwọn mi wà tó pé indigent náà àwọn mi wà tó pé extrovert àwọn mi wà introvert àwọn ọmọ kan slow learner ni wọn àwọn kan genius àwọn kan talented. èmi ò genius. gbogbo tá a kọ́ nu education yẹn slow learner ni wọ́n. very very slow learner. tún ṣàlàyé fún mi. slow learner ni ọ́. n tó wá fọ́ nípa ọ̀rọ̀ tí mo sọ pé o lè bí mo ti gbàgbé gbogbo ẹ̀. ìsàlákàgbàgbé. ọlọ́run ṣúgà kí tíṣà náà wá gbàgbé gbogbo tó kà rárá o ṣe wá ní in that situation. alákọ̀ọ́gbàgbé lè mi. in that situation. sísì sálárì mi. lẹ́yìn tí mo wà yìí mo gbàgbé gbogbo my able teacher. yes so. in that regard mo rántí díẹ̀díẹ̀ ẹ jẹ́ ìràn lọ́wọ́ explanation ni mo need kì í ṣe pé mi ò rántí àwọn tẹ̀ sọ yẹn word for word as a slow learner as a slow learner mo rántí number 2 yẹn ẹ ń sọ ọ̀rọ̀ kan pa wípé ìyẹn lè sá lọ rárá ti sá lọ yẹn number 3 mo rántí mo slow learner ni mi kété pé mo slow gbàgbé ọ̀kàrẹ̀ number 2 yẹn ni ipe bóyá èèyàn kó nǹkan èèyàn mú nǹkan DSS fẹ́ ṣèwádìí èèyàn DSS fẹ́ mọ túdí èèyàn wò nǹkan bẹ́ẹ̀ yẹn pé wọ́n lè ràn yàn lọ́wọ́ láti mọ̀ lè bá jẹ́ kí nǹkan yẹn ṣe é ṣe so mi ò understand bó ṣe wọlé bẹ́ẹ̀. ká sọ ọ̀tọ̀ lọ́hùn ṣẹ́gbọ̀
ní bá ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kẹ́ ní ìrántí mọ́ sẹ́ẹ̀rí èmi ìrántí mọ́ ètò mo kàn rántí ni pé mo sọ pé torí tẹ̀lé flu dss ni pé torí insecurity nílùú. bẹ́ẹ̀ mo ẹ̀sọ̀ yẹn ọ̀rọ̀ insecurity ẹ̀sọ̀ yẹn very very explicit. wọ́n gẹ́gẹ́ bí ọ̀gá rí wọ́n mọ gbọ́ àwọn tó wà níbẹ̀ ní ìsìn àtàwọn ọmọọṣẹ́ àti gbogbo wọn tó yẹ pé wọ́n lè ní ẹ̀mọ́dé bẹ́ẹ̀ o ibẹ̀ ńkọ́ lè yàn yọjú sí o ibẹ̀ ńkọ́ lè yàn yọjú sí o ó dẹ̀ ní pé mo sọ yẹn mi mọ̀ bí mo ti sọ mọ́ ó dẹ̀ pé mo tún wá sọ pé bí gbogbo ọ̀nà tí wọ́n máa ń gbàsá lọ lù nǹkan kan bẹ́yẹn wípé wọ́n mọ bandi wọ́n mọ gbogbo ẹ̀ wọ́n mọ because they are very serious people when it comes to ensuring àwọn airport kankan wọ́n mọ̀ bá ti ń dúró síbẹ̀ àti kínní kankan so me understand I don't really understand so understand but to me these DSS people are versatile. And they understand every nooks and cranny of this country. And then when it comes to security, when it comes to probing, when it comes to trying to get into criminals and apprehend criminals, Emma fi DSS ṣeré. Do you understand? They are versatile. So ìjẹ́ pé torí ẹ̀ náà ni èmi ni mo sọ kápẹ́ mo fẹ́ yàn wọ́n. Actually náà wọ́n sọ̀rọ̀. The governor of Oyo State tó jẹ́ olùdíje dupò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú Allied People's Movement wọ́n ní kókó jù nínú nǹkan tí àwọn fi mú Daura lórí security ni ètò ààbò ni pẹ̀lú situation bí nǹkan ṣe wà lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí irú èèyàn báwọn. nígbà tí Daura wà bẹ́ẹ̀ o rí pé ètò ààbò dáa ní Nàìjíríà ètò ààbò múná yányán kò sí múnádóko. Okay. Percentage criminality low gan. Ó low. Okay. Ẹ já wa máa lọ lílà rẹ̀. Tẹ́lẹ̀ ti yá ni. Ó ti yá. Fẹ́mi. Okay. Mo kí. Yọ̀tọ̀ ló tún fẹ́ kí báyìí ní ìsìn. Honourable Wọlé the chairman Akinyele local government happy birthday once again. Ẹ̀mí yóò ṣe púpọ̀ ọdún láyé. Látọ̀dọ̀ tèmi Comrade Fẹ́mi Babalọ́lá ọba. I think Wale is very amiable. I've known him for several years now. And he's very amiable. Mo ti mọ̀ Wale for so long. And he's a man that is not deceptive. Sàn láàrin ni Wale. Ajẹ́nimu ni pẹ́kọ̀rọ̀. Ìdí tí màá fi wish ẹ ní happy birthday nìyẹn. And the level of his empathy fáwọn èèyàn pọ̀ gan. Kì í fẹ́ kí ìyà jẹ àwọn èèyàn. Mo remember ngbà tó wà ní TCTC kò dàbí ní ìsìn TCTC ti di wọ̀rúwọ́rù mọ́ sáàkì àwọn èèyàn mọ́ káwọn tí ò mọ kankan wọlé. You understand? In those days he would protect the welfare of the staff. He would ensure the staff were updoing and doing well. But not now. Look at what is happening in TCTC. Mi tẹ́ mo rúkọ tẹ́ńjẹ́nsìn. The shenanigan and nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìsìn and the ineffectiveness of what is going on now. ọmọ yẹn àwọn tán sáàkì tán ti mọṣẹ́ tán sáàkì tán káwọn wọ̀rọ̀wọ̀rọ̀ wọlé so Wale is not like that. I give it to Wale happy birthday may the Lord be with you long life and prosperity. ẹ ṣeun Adenike ọmọbìnrin náà Ishola ló kọ tèmi náà ṣe ń tẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò ṣókàn wá láàárọ̀ yìí ẹ kó kalẹ̀. Akibo 88.7 FM. Ohun gbogbo tí ẹ gbọ́ lórí ètò yìí ló jẹ́ èrò àwọn olùyànnàná àti èrò àwọn olùdásètò kì í ṣe ohun tí iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn tó fòǹtẹ̀ lù. Akibo 88.7 FM. A ti ń retí ẹ̀ ti pẹ́ gbogbo wa la ti ń fojú sọ́nà pọ́jọ́ wo ni ó dé ìgbà wo ni ó bẹ̀rẹ̀ iṣẹ́ ó ti dé o Ọ̀yọ́ ń pè ọ́ ọmọlúàbí pọ́nbélé ohun èèyàn lòun Ọlọ́run bẹ́ẹ̀ ni gbogbo wa la panupọ̀ tá a pè mí pọ̀ tá à ń fojú sọ́nà sí ìjọba rere kọjá ìjọba tá a dá dólówó tàbí tá a dá dáwọn èèyàn pàtàkì láwùjọ wa gbogbo wa pátápátá la pàtàkì Ọ̀yọ́ ń pè ọ́ ó ti tó àkókò báyìí fún èmi àti yín láti download Ọ̀yọ́ ń pè ọ́ app lórí Play Store àti Apple Store wa àkókò ti tó ẹ mú fóònù yìí ó yá ẹ tẹ Ọ̀yọ́ ń pè ọ́ sórí Apple Store àbí Play Store yín
ẹ download ẹ register ṣùgbọ́n o ẹ má gbàgbé láti gba ID card yín jáde lórí Ọ̀yọ́ ń pè ọ́ app ẹ̀yin èèyàn wa nílẹ̀ yìí àti lókè òkun Oríyọmí Hamzat lórúkọ mi ìkan parapọ̀ ìkan